fún àwọn náà alhaja wa tó yìí tó fíkà ọlọ́run ò fún gbàdúrà ní kíákíá ọlọ́mọsà tó dáhùn lálẹ́ alhaji wa ibrahim. Alhaji wa ibrahim ọlọ́run gbàdúrà tí farahàn táyé bá ní dúpẹ́ ọlọ́mọsà tó jáde lálẹ́ alayà nabi wa mahama ẹni tí ọlọ́run wá fi ṣe àkọ́bí ọmọ àgbà fún alhaja wa alhaji wa muhammadu pọ́ọ̀sì odúgbòsù ọlọ́mọsà bá ṣe dáadáa fún yíò alayà nabi wa mahama àti adi wa muhammadu sa'id ọlọ́mọsà bá ṣe dáadáa fóun náà alayà nabi wa mahama àti olúwa ṣeun ọlọ́mọsà bá ṣe dáadáa fóun náà alhaja wa nabila ọlọ́mọsà bá ṣe dáadáa fóun náà alayà nabi wa mahama gbogbo ọmọ gbogbo yín bàtà la ṣàdúrà fún ọlọ́mọsà jẹ kórí bẹ́ẹ̀. Ọba àwàyà tí wọ́n lọ.